Hello. Lati bo ki loruko yin? Oko nsamwe, ala pe lanu. Eso, o te jori badi le wa ni. Ala pe lanu, oko nsamwe. Eh? Oko nsamwe. Oko nsamwe. Oko nsamwe. Awa la pe lanu lori eto. Ki lo ba won joba la ni kini oruko yin ati bo le tin pe? Ladi gedu oko nsamwe. Oko nsamwe. Ladi gedu. Ta tun ni were yi bayi sin. Ki le fe so ba won joba? Eh? Aso lanu ati ri kokan bayi. Ki le fe so ba won joba? Ki le fe so ba won joba? Igbo mi igbo won igbo tun won le ni bayi igbo won ti se kankan si igbo mo so fun yin na mo so fun yin lanu ko mo wo gbo wale ko mo wo gbo wale.